ati peru eyi o e ma nla ija lo gbajoba lowo oga ologun ikan ninu kokoro ti olorun da ikan ninu won ni ija lo soja anti loyinbo koruko re kokoro ija lo ti mo n so nipa re o je kokoro kan ti ko ni oro ninu sugbon bi ko ti loro ninu yen ara mi won si ni ika won ni ohun ija tan fi n bu ni je asiri miran ni wipe won ki darin boje niyan boje ranko lo bo si won lowo awon ija lo won peje ni ati peru eyi o e ma nla ija lo gbajoba lowo oga ologun gbogbo ẹyin olugbọ mi ẹ tẹti silẹ ẹ farabalẹ jẹjẹ kẹgọrun lẹnu mi ìtàn mi dá lórí o ọgá ológun àti ìjà lọ ọgá ológun tí mo ń sọ nípa rẹ gbogbo ìràwọ ni kì í ṣe ti àwàdà ọ̀pọ̀ ọdún ló sì ti lò lẹ́nu iṣẹ́ akọni lójú ìjà lọ́gá ológun àìmọye ogun lọ́gá ológun ti jà kò lọ sójú ogun rí kó má borí láyé àtàmátàtẹ́ sí ni olójú ìjà ìbọn rẹ kì í jáde ò láìkan ẹ̀jẹ̀ mò ń tẹ̀síwájú ara mi nínú ìtàn lọ́jọ́ àfiyèsí kan ìṣẹ̀lẹ̀ ń láṣẹ ojú ogun kan lọ́gá ológun ń lọ lọ́jọ́ tí mo wí ọ̀gá jẹ́nẹ́rà tí mo ń sọ nípa rẹ̀ àwọn ọ̀tá ó pa wọ́n òbí ejò àìjẹ ìṣẹ́gun ọjọ́ yẹn ò mo ló lágbára ẹ̀yin olùgbọ́ mi ò tẹ́ ń bá mi lọ ní dédé agogo mẹ́jọ alẹ́ ọjọ́ yẹn ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ sọ́gá ológun kàyéfì ńlá àwọn ìjà lọ òkun ni wọ́n gba ìbọn lọ́wọ́ olórí ogun lálẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ ńlá tí mo wí lábẹ́ igi ńlá kan òlò lórí ogun ló ti jókòó sí ló fẹ̀yìntì tó ń sinmi bàbá síbẹ̀ o kò gbé ìbọn rẹ̀ sílẹ̀ ó ti ń sinmi akọni lójú ìjà o ọ̀gá ológun àánú ṣe ni láyé o ẹ ò rè é mọ̀ àṣé láàrin ìjà lọ lọ́gá ológun ara mi lò jókòó sí kó tó fúnra ìjà lọ ti rọ́ wọnú aṣọ o wàràwéré ìjà lọ ti wọnú ṣòkòtò wọ́n ti wọnú aṣọ láìbèṣù láìbẹ̀gbà àwọn ìjà lọ wọ́n ti ń ṣiṣẹ́ ìkà títí débi kọ́lọ́fín o ọ̀gá ológun ọ̀rọ̀ yìí kọjá ìfaradà kẹ máa gbọ́ ọ̀gá jẹ́nẹ́rà kò mọ̀ gbà tó ju ìbọn nù nígbà táwọn ìjà lọ bẹ̀rẹ̀ sí ni mú jẹ ẹ wá wo ìmọ̀ o ìjà lọ gba ìbọn lọ́wọ́ olórí ogun ara mi kẹgọ́ ọ̀gá ológun sákúrò láàrin ìjà lọ ńṣe ni kò rántí láti gbé ìbọn rẹ bí eré bí àwàdà ìjà lọ gbaṣọ ó sì gbaṣọ kòtò èèmọ̀ ńlá o ìjà lọ gbaṣọ lọ́rùn ọ̀gá ológun. It is a pity. Ìjà lọ inú aṣọ òlò lórí ogun ló ń bàjá lọ́wọ́ ara la ìmọ̀
pe awon ota o won ti de eyin lojiji lo ta so pe ko kawo re soke ko to poju eyin ani won ti fun ni ban o ma se o ohun to se ku pa lagbara ohun aikasi ni gogo ayanfe o e ori nkan gogo kristani pata ologun laje awon iranse olorun lo ni kojipo oni ayin mama ni opo lori ogun ipa lowo soja lagbara re emi mi mo si lagbara awa kristani awon kokoro ija lo o la fe aso ese ta o kasi ni to n pa lagbara eyin iranse olorun e je ka sora akiyesi awon iwa ti a ko kasi ki lawon irira ti awo sobo mole ninu ise iranse o tori o lewu ija lo ni won oni won le gba iban lowo alagbara irokekeke ki wa sule dun ani lori ipepe ija lo ninu aso oga soja ni iran tolorun ko fihan ka so pe ari oni ka fetan gowo lowo omo ijo o ija lo ninu aso o lori ogun ni iranse olorun wa ko ja lai mara nibi kibi nigbakugba ohun jesa ni ija lo ti wonu aso re ko funra ni o si le gba ijoba lowo alagbara. Ṣẹ̀gun ṣáájú wọ́n wọ wá o wọ́n wọ́ wá pàwá ti jà wọ́n fi o nǹkan wípé mà ṣọ́ra mà ṣọ́ra o mà ṣọ́ra kristẹni mà já fara máa já fara lọ báńkẹ́lì rẹ ti wí láàrin ọ̀tá ló wà lọ́sàn-án lórí mà ṣọ́ra. Let's see.